Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó dá ọ̀run àti ayé, Ọlọ́run tó tóbi jù, Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, olórí ní ìjọba ènìyàn, oníyọ̀nú àti aláàánú, ẹlẹ́dàá gbogbo ìṣẹ̀dá. Ọlọ́run mi, a gbé yín ga torí ẹ̀yin ni Ọlọ́run. Lórúkọ Jésù, gba ọpẹ́ wa fún àánú tí a rí gbà láti jẹ́ alààyè lónìí àti láti ní àǹfààní láti sọ ọ̀rọ̀ yín àti láti ní àǹfààní láti wá gbọ́ ọ̀rọ̀ yín lónìí ní orúkọ Jésù Kristi. Olúwa gba ẹ̀yìn wa. Olótìtọ́, aláàánú, ní orúkọ Jésù, Olúwa ẹ sọ̀kalẹ̀ wá. Ọba tó tóbi jù, lórúkọ Jésù, ẹ fi ara yín hàn. Ọlọ́run mi, bàbá mi, ní orúkọ Jésù, wá gba àkóso. Ẹ̀jẹ̀ Jésù kó la ayé já, kí ìmọ́lẹ̀ òtítọ́ kó tàn káàkiri ayé lónìí. Gbogbo ibi ìbùba àti ìsásí òkùnkùn, lórúkọ Jésù, Olúwa farahàn níbẹ̀. Gbogbo ìfarasí òkùnkùn àti ọ̀tá nínú ayé ẹnìkọ̀ọ̀kan, lórílẹ̀-èdè ayé, nínú ilé ẹnìkọ̀ọ̀kan àti ní lórúkọ Jésù, Olúwa ṣe ìdájọ́ ẹ̀. Ní orúkọ ńlá Jésù, Olúwa ṣe ìdájọ́ ẹ̀. Ní orúkọ ńlá Jésù, Olúwa ṣe ìdájọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó ṣiṣẹ́ ìyanu, kí ìmọ́lẹ̀ kí ó wà. Gbogbo ìmísí òkùnkùn àti agbára ayé, lórúkọ Jésù, kó wà ní dídè. Ọwọ́ agbára kó ṣiṣẹ́ àṣepé lónìí. Kárí Olúwa dájú, kí ìmọ́lẹ̀ wà. Ògo ni fún ọ, Jésù Olúwa wa. Mo kí wa lẹ́ẹ̀kan sí ilé òní. A kú ọjọ́ mẹ́ta. Mo gbé Ọlọ́run ga pé ó dá èmi àti yín sí ní òní. Ó pè wá ní alààyè ọkàn. Mo gbé Ọlọ́run ga pé ó wà níyà wa, ó sì wà pẹ̀lú wa. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, ẹni tó pa wá mọ́, tó pa ilé wa mọ́, tó pa ayé wa mọ́. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ wà, àánú Ọlọ́run lórúkọ Jésù yóò wà pẹ̀lú wa. Agbára Ọlọ́run yóò dáàbò bò wá. Bíbélì pé ayé àti ọ̀run ó kọjá lọ, kékeré nínú Ọlọ́run kì yóò lọ láìṣẹ. Èyí tó fún èmi àti ń dá yín lójú wípé coronavirus náà ó lọ. Gbogbo ìdọdẹ òkùnkùn, àìlera àti àìsàn yóò di ohun ìgbàgbé. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló dúró láéláé. Ọlọ́run sì pé nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó ṣèlérí àlàáfíà fún àwọn ọmọ. Ọlọ́run kò yí sọ̀rọ̀ láì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, nítorí Ọlọ́run ni, nítorí alágbára ni. So lórúkọ Jésù Kristi, ààbò yóò dájú. Èmi àti yín, lórúkọ Jésù Kristi, a ó rí Ọlọ́run. Ìlérí ìfẹ́ ó ṣẹ o, Jésù Olúwa wa. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí lórí ẹ̀mí òmìnira, the spirit of liberty. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀mí òmìnira. Gbogbo wa la máa ń gbàgbọ́ pé a ní ẹ̀mí mímọ́, léyìí tó sì jẹ́ pé nígbà mìíràn òtítọ́ ni, ṣùgbọ́n a kì í ronú nípa ẹ̀mí òmìnira. Ẹ̀mí òmìnira nígbà tí ẹ̀mí Ọlọ́run bá wa sọ̀rọ̀, tí a sì ní àǹfààní láti gbọ́, tí a sì ní àǹfààní láti ṣèfẹ́ rẹ̀. Ẹ̀mí òmìnira ó máa ń sọ ní dòmìnira lọ́wọ́ ẹran ara, lọ́wọ́ ẹ̀ṣẹ̀, àti lé ọwọ́ èṣù àti ikú, àti pàápàá lé ọwọ́ òfin. Ẹ̀mí òmìnira. So láìsí ẹ̀mí òmìnira nínú ènìyàn, ó ṣeéṣe kéèyàn má ṣẹ́gun. Ẹ rí i pé ńgbà míì gan, èèyàn gbóhùn ẹ̀mí mímọ́, kò sì ní àǹfààní láti lè ṣe ìfẹ́ ẹ̀mí mímọ́ tó gbóhùn ẹ̀yẹn, nítorí kò ní òmìnira, kò ní òmìnira. Ohun púpọ̀ ló máa ń dí òmìnira lọ́wọ́. Mo sọ ṣáájú, ẹran ara máa ń dí lọ́wọ́, èṣù máa ń dí lọ́wọ́, ìfẹ́ tiwa pàápàá máa ń dí lọ́wọ́, ọ̀tá máa ń dí lọ́wọ́. Ṣùgbọ́n bí ẹ̀dá bá ní ẹ̀mí òmìnira, á rọrùn fún wa láti ṣèfẹ́ Ọlọ́run, á rọrùn fún wa láti rí Ọlọ́run, á rọrùn fún wa láti lá àlá tí a ó sì rí ìtumọ̀ àlá. Kò ní jẹ́ pé àbí kéèyàn lálàá kó gbàgbé, kó jí kó ní mo ti gbàgbé. No, if you have the spirit of the spirit of God, the spirit of the Lord, the spirit of liberty, you'll be able to remember what God has revealed to you in your dream. Èèyàn á ní àǹfààní láti lè rántí ẹ̀mí òmìnira. Mo gbọ́ Ọlọ́run gbọ́ lónìí pé Ọlọ́run ó bá wa pàdé, Ọlọ́run ó farahàn èmi àti ẹ̀yin. Ẹ jẹ́ kí má gbà yín lákòókò, ká tètè bẹ̀rẹ̀. Ẹ má sì gbàgbé pé kòrónà ò ní mú wa o, ṣùgbọ́n ẹni tó bá mú má dákẹ́, pé nọ́mbà mi o. Màá gbàdúrà fún ọ, kòrónà yóò bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, nítorí Ọlọ́run ẹlẹ́dàá ni Ọlọ́run, ó ló sì ń ṣàkóso gbogbo ayé, agbára sì wà lé ọwọ́ rẹ̀. Òun ló ṣèlérí àlàáfíà fún wa, ó sì rán wa jáde ní orúkọ rẹ̀, pé ní orúkọ Jésù Kristi ká máa mú aláìsàn lára dá. Kòrónà ò lè yí ẹ̀rí yẹn padà o. Ayé èṣù òkùnkùn ò lè yí padà.
ohun atomic bomb or whatever tí wọ́n ń pè kò lè yí padà, kò sí àmì, kò sí agbára tó lè borí òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé. Ìdánilójú kan tí mo kàn rí àbí ẹ̀rí tí mo rí nínú kòrónà yẹn ni pé ó jẹ́ kémi mọ̀ pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ni ó padà ṣẹ. Torí nínú Matthew chapter 24 tó sọ wípé àjàkálẹ̀ àrùn, ó jẹ́ kí n wá wò pé Ọlọ́run dẹ̀ sọ bẹ́ẹ̀, ìkẹyìn ọjọ́ yìí sì rèé lóòótọ́. And eléyìí pàápàá àjàkálẹ̀ àrùn nítorí ó jà ká gbogbo ayé tí wọn sì rẹ́ni tó tiẹ̀ mọ ògùn tàbí tó lè ṣẹ́gun ẹ̀. Ó wá jẹ́ kí n mọ̀ wípé gbogbo ohun tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ibi tèmi àti ń gbọ́dọ̀ kíyèsí, ká dẹ̀ kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, ká sì pa ìlànà Ọlọ́run mọ́ nìyẹn. Nítorí gbogbo ohun tó sọ níbẹ̀ ni ó ṣẹ o. Pé ayé ó tán, a ó pa ayé rẹ́, a ó lọ sí ọ̀run fún ìdájọ́, ẹlẹ́ṣẹ̀ ó lọ́run. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú ọ̀rọ̀ Bíbélì ni ó ṣẹ. So eléyìí ó ń prepare wa, ó ń pèsè wa sílẹ̀ láti lè wá Ọlọ́run, láti lè rí Ọlọ́run àti láti lè gba agbára tá ò fi ṣẹ́gun ayé ni. Nítorí mo máa ń sọ dáadáa, Bíbélì sọ bẹ́ẹ̀, ayé tá a wà ibi náà ni ó gbẹ̀yìn ẹ o. Díẹ̀ nínú èrè a ò ní rí ibi ò ní borí wa. Òun ní Bíbélì sọ pé ìbínú Ọlọ́run bọ̀ lórí àwọn ọmọ aláìgbọràn. Ó ní kò ní sí òkúta kan tàbí èkejì tí ó dúró lórí ara wọn. Bíbélì sọ, ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. So ojú gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ọlọ́run tó láti gbà wá. Mo sọ níbẹ̀rẹ̀ ìwàásù yìí nígbà tí màá máa bẹ̀rẹ̀ ìwàásù orí afẹ́fẹ́ yìí. Àkókò kan wà tí mo sọ̀rọ̀ nípa òmìnira, léyìí tí a rí nínú ìwé Gálátíà orí 5, Galatians chapter 5 from verse 1. Galatians chapter 5 from verse 1. Mo fẹ́ sáré kà tó sọ wípé kí a má ti ọrùn ara wa bọ àjàgà mọ́. Àkókò agbára ìhìnrere orí afẹ́fẹ́. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé tí èmi àti yín bá súnmọ́ Ọlọ́run, tí a sì gbọ́ ọ̀rọ̀ yìí tó sì yé wa, Ọlọ́run yóò fún wa ní agbára tó tó láti la ayé já, láti ṣẹ́gun, agbára tó tó láti dúró de Ọlọ́run, agbára tó tó láti borí àti láti bá a jọba. Ìdí tá a fi rán mi sí ọ̀rẹ́ láti gba agbára Ọlọ́run. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ká máa ṣe program àdúrà náà lórí kíní. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe èyí ná, kọ́rọ̀ Ọlọ́run tí ẹ yé yín, kẹ́ ẹ gba agbára. Torí tó bá ń gbàdúrà náà láì ní Ọlọ́run, láì mòtítọ́, láì lẹ́mìí mímọ́, ó lè má gbà o. Nítorí àwọn agbára ayé yẹn náà wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n fi ń dènà, wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n fi ń dá dúró. Èmi àti yín a lè rántí ìgbà tí Dáníẹ́lì ń gbàdúrà sí Ọlọ́run. Bíbélì pé Ọlọ́run ti dá lóhùn àdúrà rẹ̀, ṣùgbọ́n kíyèsí, nítorí Sátánì, balógun ẹ̀mí èṣù yẹn, Bíbélì pé ó lọ dènà àdúrà rẹ̀. Ṣùgbọ́n torí ó tẹ̀síwájú, because he really knew the word of God, and the word of God dwell in him. So he continued in his prayer, and at the end of everything, God delivered him, and God, liberated the power, the evil spirit that wanted to hinder his prayer. So another angel was sent to him, and he was able to overcome, because he has the word of God himself. So òní mo ní máa bá wa sọ̀rọ̀ nípa ẹ̀mí òmìnira. Jọ̀ọ́, bó o bá lẹ́mìí òmìnira, o ti ṣẹ́gun ayé o. Bó o bá lẹ́mìí òmìnira, o ti ṣẹ́gun ikú. Bó o bá lẹ́mìí òmìnira, o ti ṣẹ́gun èṣù, o ti ṣẹ́gun àìsàn. Bó o bá lẹ́mìí òmìnira, inú Ọlọ́run ó dùn sí ọ. To know the will of God, and you will be able to know what thing is here, to read it. Another thing is to do it. So without the spirit of liberty, without the spirit of God, the spirit of liberty of God in you, you may not be able to do the will of God. Even if God talks to you, tọ́lọ́n bá bá ọ sọ̀rọ̀ gan, láì bàbá ní ẹ̀mí òmìnira yẹn, a kì í lè ṣe. Ìgbàlẹ̀ máa rí pẹ̀lú má bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, á jẹ́ aláìlera láti ṣe. Bẹ́ẹ̀ sọ pé ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ṣe àìlera fún ara. Kíyèsí ẹ̀mí òmìnira. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀mí òmìnira lónìí. Anyway, mo fẹ́ ka ìwé Gálátíà yẹn orí 5 ẹsẹ̀ kìíní, the book of Galatians chapter 5 from verse 1, tó sọ wípé nítorí náà, láti ẹsẹ̀ kìíní, ẹ dúró ṣinṣin nínú òmìnira náà èyí tí Kristi fi sọ wá di òmìnira, kí ẹ má sì ṣe tún fi ọrùn bọ àjàgà ẹrú mọ́. It is for freedom that Christ has set us free. Stand firm then, and do not let yourselves be burdened again by a yoke of slavery. Ibi tá a ti nídìí ẹ̀mí òmìnira nìyẹn. Ẹ dúró nínú òmìnira tí Kristi sọ yín dà. Ṣé kí n sọ kíní kan fún yín?
kò sí ẹ̀sìn láyé tí ń sọ ní dòmìnira o, kò sí àjò yẹn. Wọ́n lè bá ọ ṣáájò, wọ́n lè bá ọ ṣáájò, wọ́n lè bá ọ ṣàdúrà, ṣùgbọ́n kò tí ì sí agbára ẹ̀sìn. Òòṣà ní Kùránì ni ń tẹ́ rí ẹ pé kò tí ì sí agbára tí ń sọ ní dòmìnira àfinú Kristi. Nítorí bẹ́ẹ̀ láti mú ẹ̀ṣẹ̀ tán kúrò pátápátá. Ibẹ̀ ni wọ́n ti ń sọ nípa ọ̀rọ̀ Astagfuru láìkọ́ lélẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń sọ nípa ìmúkúrú ẹ̀ṣẹ̀, ìdáríjì tòótọ́ tí ò ní sí ẹ̀ṣẹ̀ mọ́, tí wọn ní lè trace ẹ̀ṣẹ̀ kankan dé ọ̀dọ̀ ẹ. Ìmúkúrú ẹ̀ṣẹ̀. So inú Kristi nìkan ni òmìnira wà. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀mí òmìnira. Ẹ jẹ́ ká sáré lọ sínú ìwé Psalm. Orin Dáfídì ni wọ́n ń pè é, ìwé Psalm chapter 51. Orin Dáfídì chapter 51. Ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀ ká ka ọ̀rọ̀ Ọlọ́run. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ẹ̀mí. Chapter 51, Psalm 50. The book of Psalm chapter 51. Chapter 51. Mo máa kà láti ẹsẹ̀ ìkíní kó lè nítumọ̀ sí, ṣùgbọ́n ẹsẹ̀ 12 gangan ni mò ń lọ. Ó ní Ọlọ́run ṣàánú fún gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ̀nú ọ̀pọ̀ àánú rẹ, nu ìrékọjá mi nù kúrò. Wẹ̀mí, verse 2 ní wẹ̀mí lé àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédé mi, kí o sì wẹ̀mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi. Nígbà gbogbo li ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Verse 4, ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣedéédé li a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti ní àìkọ̀kọ̀ ni ìwọ mú mi mọ ọgbọ́n. Verse 7 ní fi ewé sópù fọ̀ mí, èmi ó sì mọ́, wẹ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu gbogbo àìṣedéédé mi nù kúrò. Ó wá dé verse 10, ó ní dá àyà titun sí inú mi. Ó ní Ọlọ́run kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sí inú mi. Verse 11 ní má ṣe sá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Verse 12, where I'm going. Ó ní mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi ró. Ẹ̀mí òmìnira. Ó ní nígbà náà ni èmi ó máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà mi, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi ró. Kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi ró. Bí ọba ńlá là tó ń jí tó ń gbàgbé, béèrè fẹ́mi òmìnira o. Tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ṣubú ṣeré ni ọ́, bó bá ti ń dá tán, Olúwa ṣàánú, Olúwa ṣàánú, ó tún ti lọ dá, Olúwa ṣàánú, ó ní ìdí ẹ̀mí òmìnira o. Tí àìsàn kan bá ń gbénú ẹ̀dẹ́, tí àìsàn kan ń gbénú àgbo ẹ̀jọ́, ẹ̀ṣẹ̀ kan wà níbẹ̀ ni ó fi ìdí àìsàn múlẹ̀. Ẹ yé fi ọlá fún àjẹ́, fọlá fésù, fọlá fóṣó. Ẹ yé fọlá fún òkùnkùn, ẹ yé fọlá fún ayé, ẹjọ́. Ọlọ́run nìkan ni ọlá tọ́ sí, oní gbogbo ògo yẹ. Láìsí Ọlọ́run, àwọn tẹ́ ń fọlá fún yóò lè sí, nítorí akọ́ pé ní àìtèkọ́ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà, nípasẹ̀ rẹ̀ ni a dá gbogbo, lẹ́yìn rẹ̀ àkòdó nǹkan náà tí a dá mọ́, ní nínú ẹ̀ ní ìyè wà, èyí ni ìmọ́lẹ̀ ayé. Láìsí Ọlọ́run kò lè ṣe ohunkóhun. It is God himself that created all things. Without God, nothing will be existed. Nothing. Ọlọ́run ló dá wọn. Na ẹni tó dá ohun gbogbo la ó fọlá fún. Ẹ̀rù ní ń bà yín tẹ́ fi ń fọlá fún ayé, tẹ́ fi ń fọlá ẹlòmíà ní. Ọlọ́run náà understand, wọ́n mọ̀ pé èèyàn ní wá, ẹlẹ́ran ara ni wá, ẹran ara ènìyàn pa wá o. Ẹran ara iná ẹjọ́, kí ni corona ń bá jà? Sẹ́mi mímọ́ ní ń bá jà ni. Ẹran ara ni. Ẹran ara ni ó fòtútù mú. Ẹran ara ni ó jì òwú kọ́. Ẹran ara ni ó ṣe èmi rẹ̀. Ẹran ara iná ni wàhálà wa. God will understand, you know. Ọlọ́run mọ̀ pé èèyàn ni wá. Bẹ́ẹ̀ ni. Ó dá olé àwòrán ara rẹ̀ kó lè jẹ́ ìrí rẹ̀ ni. Oní Rómánù orí 12 sọ pé ẹ fi ara yín fún Ọlọ́run lé ẹbọ ààyè mímọ́. Ẹran ara tí à ń fi ògo fún, ẹran ara tí à ń fààyè gbà yìí, ẹran ara yẹn náà òun ni ó mú kú wá, òun ni ó mú èṣù wá. Ẹran ara yẹn náà òun ni mú ogun wá, òun ni finí fún ọ̀tá, ní finí fún èṣù. Ẹ jọ̀ọ́, a ní ìdí ẹ̀mí òmìnira.
àti pásítọ̀ àtàfáà àti wòlíì àti ọkọ àtaya àtọmọ. We need the spirit of liberty. Tó o bá ní ẹ̀mí òmìnira, o ò ní rọ́kọ ọ̀run ẹ mọ́ láyé. Tó o bá ní ẹ̀mí òmìnira, o ò ní rí aya ọ̀run ẹ mọ́ ní ayé. Tó o bá ní ẹ̀mí òmìnira, o ò ní rí ìyà àjẹ́ yẹn mọ́. You will not. If you have the spirit of liberty, the spirit of God itself, if God is dwelling in you, you know, fully, ẹ̀mí àjẹ́, no any witches of wizard or any evil spirit will be able to reach you or to come and dwell where God dwells in you. Is not possible. Ẹ̀mí òmìnira, ó ní mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá kí o sì fi ẹ̀mí òmìnira gbé mi ró. I will read it in English as well. Verse 12. Verse 12. Restore to me the joy of your salvation and grant me a willing spirit to sustain me. Then I will teach transgressors your ways and sinners will turn back to you. The spirit of liberty, the spirit of God. Ibikíbi tí ẹ̀mí yẹn bá wà lómìnira yẹn máa wà. Ṣé mo ta bá ń sọ nípa òmìnira, à ń sọ nípa jíjẹ́ ẹni ara ẹni, kéèyàn ní freedom, kó má sí ìgbèkùn, kó má sí ohunkóhun tó lágbára lórí ẹni, kéèyàn náà lè dúró bí ìjọba. Now, àwọn nǹkan kan wà tó lòdì sí tí màá sáré kà fún yín. Àkókò agbára, ẹ ronú ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Mo fẹ́ ka ìwé Éfésù yẹn fún yín, orí ìkejì, ẹsẹ̀ ìkíní sí kẹsàn-án. Ẹ jẹ́ kí n sáré ka ìwé Éfésù fún orí ìkejì, ẹsẹ̀ ìkíní sí ìkẹsàn-án. Àkókò agbára, bí ìwọ bá mọ èyí, tí òye ẹ bá yé ọ, agbára Ọlọ́run ó máa gbénú rẹ. Ọ̀rọ̀ rẹ̀ ní agbára rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ní ẹ̀mí rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ní ìyè rẹ̀. Àkókò agbára, ọ̀rọ̀ rẹ̀ ó sì ní idà rẹ̀. Ẹ ronú ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Mo ń sọ nípa ẹ̀mí òmìnira lónìí. Ẹ̀mí òmìnira, bí a bá ní ẹ̀mí òmìnira, ẹ jọ̀ọ́, a ó ṣẹ́gun ayé, a ó lè ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ ìkíní sálẹ̀. Ẹ̀yin ni a sì ti sọ di ààyè. Ephesians chapter 2 from verse 1. Éfésù orí kejì ẹsẹ̀ ìkíní sálẹ̀. Ẹ̀yin ni a sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ti rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Àjẹ́ nìkan lẹ mọ́ ń bú. Bẹ́yàn bá jẹ́ aláìgbọràn náà, ẹ̀mí èṣù kan ní ń ṣiṣẹ́, ẹ̀mí búburú ojú ọ̀run náà pé, tó ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ aláìgbọràn. Ẹ̀mí èṣù ni ẹ̀mí èṣù. Ó ní gbénú ẹni tí ìbá gbọ́ràn. Ó ní di deliverance, ó ní di kó ní Olúwa bẹ́ẹ̀ mi àìgbọràn wínú mi. Bẹ́ẹ̀ ṣe ń wo mi fúnra mi, màá kàn wò pé ó sì kù kíní kan láì Olúwa bá wí gbogbo ẹ̀mí. Bọ́jẹ́ ẹ̀rọ náà ni, bójó lè jíjà ni, bọ́jẹ́ ẹ̀ṣẹ̀ ni, but whatever you see that is not of God in you, any evil seed or any evil plantation, whatever that is making you to be offending God, to be doing what God does not want, ẹ̀mí èṣù téèyàn bá wí ni. Ibẹ̀ ni mo kà fún ó ní nísinsìnyí àwọn ọmọ, ó ní fásitì ní nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kùfẹ́ ara wa. Ẹ ti ń gbọ́, à ń mú ìfẹ́ ara àti ti inú ṣẹ, àti nípa ẹ̀dá wa sì ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ lè a fi gbà yín là, ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa wá jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù, pé ní gbogbo ìgbà tí ń bọ̀ kí ó bá lè fi ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó pọ̀ rékọjá hàn nínú ìṣeun rẹ̀ sí wa nínú Kristi Jésù. Nítorí oore ọ̀fẹ́ láti fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti yín tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni, kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má bàa ṣògo. Àwa pẹ̀lú nínú ìfẹ́ ara wa, ìṣe ẹran ara wa, àwa pẹ̀lú nínú àìgbọràn wa, nínú ìwà ẹ̀ṣẹ̀ wa. Kíyèsí, tí ò bá ti sí ẹ̀mí òmìnira, ṣe mọ̀ pé lómi àmọ́ adẹ́ṣẹ̀ kò ní mọ̀ pẹ́ṣẹ̀ ni. Àníyàn òun ṣẹ̀ṣẹ̀ jàre nítorí kò ní ẹ̀mí òmìnira, kò ní ẹ̀mí láti mọ ibi sí ire, kò ní ẹ̀mí láti mọ òtítọ́ àti àìṣòtítọ́.
tí a ò bá tí ì ní ẹ̀mí òmìnira a ò tí ì dòmìnira o. Jésù wá sọ wá dòmìnira. Ìrètí rẹ̀ dẹ̀ ni pé nígbà tí èèyàn tí ó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó gba òtítọ́ gbọ́ tó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, kíyèsí òtítọ́ ti yé náà ni. When you know the truth, when the truth of God is known to you, then you will be able to see yourself. You will realize what you have done wrong. You will discover yourself. You will realize what you have done wrong. It is then that you will be able to know, to see the difference between good and bad, of what you've been doing before and what you are doing now, or what you have to change to be doing. So when you now see the bad in you, the evil you've been doing, the sin that you've been committing, then, and for the fact that you've heard of the truth of God that shows you the right thing and the bad thing, that is when you will now repent. So after your repentance, then you will be converted and God will cancel your sin. So until you understand the word of God and the truth is known to you, when you know the truth and the truth is known to you, there is no way you won't repent. When you are still committing sin, it's just that you have not got the spirit of that, the liberty spirit, the freedom spirit, the spirit of God in you. It has not been able to dwell in you. Ibi tí mo kà fún yín yẹn, ó sọ pé ó sọ ayé tí àwa pẹ̀lú ń gbé rí. Nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ́ ara wa, verse 3, àti ti inú ìfẹ́ ara àti ti inú ṣe àti nípa ẹ̀dá wa sì ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Ẹ̀mí òmìnira, ẹ ronú ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àìní ẹ̀mí òmìnira ẹ̀ ṣe mọ̀ pé ló kó bá Ádámù ní ọjọ́ àkọ́kọ́. He was not able to discern. He couldn't discern. And after the sin had been committed, he was even blaming God. Can you imagine? If he has got the spirit, the same spirit of God that was speaking to him, he could have realized what he has done and he could have known the right thing to do. Ọlọ́run mo ti ṣẹ̀, dáríjì mi. Father, I have offended. Father, I have sinned. And that was what in the life of David. David the psalmist, King David the Ọba. Whenever he committed sin, whenever he did something wrong to God, he will quickly, whenever the truth is being revealed to him, ojú ẹsẹ̀ ń bẹ̀ ló máa ní mo ti ṣẹ̀. Lọ́jọ́ tó ṣẹ̀, tí wòlíì Nátánì wá bá pé wo ẹnìkan sì ṣe báyìí, ó ní òun ti ṣẹ̀, kọ́lọ́run kó dáríjì. When you hear of the truth and you are able to realize what you've done wrong, that is the spirit of God. Ẹ̀mí òmìnira. Láì bàbá sí ẹ̀mí òmìnira, o ò tí ì di ọmọ pípé, o jẹ́ ọmọ nípa ìgbàgbọ́, o ò tí ì ní agbára láti di ọmọ. Tí o bá sì tí ì di ọmọ, tí o tí ì di òmìnira, o sì wà nínú ìdè kan, o sì wà nínú ìgbèkùn kan, o sì wà nínú ogun kan. Ẹ̀mí òmìnira. Mo fẹ́ kí èmi àti yín kíyèsí òdodo Ọlọ́run. Mo fẹ́ kí èmi àti yín, mo fẹ́ kí a farabalẹ̀ ká sì kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run. Kémi àti yín pàápàá ká lè bọ́ lónìí, ká lè di aṣẹ́gun, ká sì lè bọ́ lọ́wọ́ ayé. Kémi pẹ̀lú yín ká lè ní agbára tó tó láti mọ Ọlọ́run àti láti sin Ọlọ́run. Ẹ ronú ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ kí n kàwé Róòmù orí 7 fún yín. Ẹ jẹ́ kí n kàwé Róòmù orí 7, Romans chapter 7 quickly. Romans chapter 7. Romans chapter 7. Let me read from verse 17. 17 to 25 quickly. Àkókò agbára. Ǹjẹ́ nísinsìnyí, Romans chapter 7 from verse 17. Ǹjẹ́ nísinsìnyí kì í ṣe èmi ni ó ń ṣe é mọ́, bí kò sí ẹ̀ṣẹ̀ tí ó ń gbé inú mi. Nítorí èmi mọ̀ pé kò sí ohun rere kan tí ń gbé inú mi, èyí nì nínú ara mi. Nítorí ìfẹ́ ohun tí ó dára ń bẹ fún mi, ṣùgbọ́n ọ̀nà àti iṣẹ́ li èmi kò rí. Nítorí ire tí èmi fẹ́, èmi kò ṣe, ṣùgbọ́n búburú tí èmi kò fẹ́, èyí ni èmi ń ṣe. Nígbà tí ò sẹ́mi òmìnira ni. Kò sẹ́mi òmìnira. Ẹlòmíì àmọ́ láláre kò ní ṣe o. Tó bá ti kú díẹ̀ tí ó ṣe, wọ́n wá gbà lọ́wọ́ ẹ̀ lójú àlá. Some people will be dreaming of good things, of good promises of God, but it has never happened and it will not happen. Because at the actual time that such a thing will come to pass, their enemy will come in their dream and take it away from them. Because they don't have the spirit of liberty, that spirit of God
the power of God in them to be able to accumulate or to attain or to achieve or to receive the good thing that God has promised them. Nítorí ire tí èmi ń fẹ́ mi kò lè ṣe, ṣùgbọ́n búburú tí èmi kò fẹ́ èyí ni èmi ń ṣe. Ṣùgbọ́n bí ó bá ṣe pé ohun tí èmi kò fẹ́ èyí ni èmi ń ṣe, èmi kì í ṣe é mọ́ bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ń gbé inú mi. Ǹjẹ́ mo ti rí ní ti òfin pé bí èmi ti fẹ́ láti máa ṣe rere, búburú a máa wá lọ́dọ̀ mi. Inú mi ṣáàdùn sí òfin Ọlọ́run nípa ẹni ti inú, ṣùgbọ́n mo rí òfin mìíràn nínú àwọn ẹ̀yà ara mi tí ń bá òfin inú mi jagun, tí ó sì ń dì mí ní ìgbèkùn wá fún òfin Mósè. Ẹ ti gbọ́? Àbí ẹni tí wọ́n dì ní ìgbèkùn sódò òmìnira ni? No, he has not. He has not been free because he's still in the bondage. According to this word of God, the Lord, there is another being in himself that is drawing him, that is bringing him back to the bondage. That shows that devil is against your liberty. That is why when you are doing wrong things, you should observe what you are doing that is not good. The reason why you are doing it is because devil has been able to reach you. Devil has been able to get into your being in order to make you to be doing something to be doing wrong thing, so that you won't have your liberty. He knows that God hates sins. God doesn't live where sin lives. So devil knows, and that is why he's been able, or he's always trying to plant sin in us, so that God will not be able to dwell there, so that we won't have that spirit of liberty, spirit of God. Ẹ̀mí òmìnira, ẹ ronú ẹ pa ìwàdà, kí ẹ sì yí padà, kí Ọlọ́run bá lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Tẹ́mi òmìnira bá wà, kí ibi tó dé wà á ti rí. N tó ṣe tó fi bọ́ Ọlọ́run ó sọ fún ọ. Tẹ́mi òmìnira bá fẹ́, èèyàn ní gbogbo wa, alójú tá a fi ríran o, anímú tá a fi ń gbóòórùn oúnjẹ o. Bí bá pààyàn tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ilé ẹnìkan tó òórùn oúnjẹ yẹn bá dùn wá ní, Olúwa oúnjẹ ló dùn tó yẹ Ọlọ́run, ebi sì ń pa mí, mi ò lóúnjẹ ilé, àwọn kan lóúnjẹ, ẹ̀ṣẹ̀ dẹ̀ nìyẹn. Ṣùgbọ́n imú ló kó bọ́ ọ tó fi gbóòórùn. Bẹ́ẹ̀yàn bá kọjá tó rí ọkùnrin tó rẹwà ní, Ọlọ́run mọ̀ dọ́kùnrin yìí bá sì jẹ́ ọkọ mi, Ọlọ́run mọ̀ dọ́bìnrin yìí bá sì jẹ́ aya mi, ojú ló jí orí. It is your eyes that help you, or that enable you to see that thing that is making you sinning. It is your nose that enable you to smell that good food of which yourself do not have food at home, which could lead to a sin. When you now said, why should this happen to me? I didn't have food at home, and I could smell a nice food around there. God, why wouldn't you bless me? Why wouldn't you? Yes, you have nose to smell, you have eyes to see. Òótọ́ ni, ṣùgbọ́n tí ẹ̀mí òmìnira bá wà, when you are about to sin, when it is about to become a sin, the Spirit of God in you, that freedom spirit, the Spirit of Jesus in you, will create an awareness, will inform you, will quickly remind you, empower you, and give you power over that infirmity. So you will just cross over and say, oh, Father, forgive me in the name of Jesus. And the Spirit of God in you will give you the actual word that you will proclaim, that you will confess, that will erase the sin quickly. Ẹ̀mí òmìnira. But let me continue reading. Ṣùgbọ́n mo rí òfin mìíràn nínú àwọn ẹ̀yà ara mi. That is Romans chapter 7 verse 23 now. Ṣùgbọ́n mo rí òfin mìíràn nínú àwọn ẹ̀yà ara mi tí ń bá òfin inú mi jagun, tí ó sì ń dì mí ní ìgbèkùn wá fún òfin ẹ̀ṣẹ̀ tí ó ń bẹ nínú àwọn ẹ̀yà ara mi. Èmi ẹni òṣì, ta ni yóò gbà mí lọ́wọ́ ara ikú yìí? Ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ǹjẹ́ nítorí náà èmi tìkára mi ń fi inú jọ́sìn fún òfin Ọlọ́run, ṣùgbọ́n mo ń fi ara jọ́sìn fún òfin ẹ̀ṣẹ̀. You need the spirit of liberty. We all need it. If you haven't got it, then you still need to pray and ask for it. The spirit of that liberty will not be in you, and devil will come and dwell in there. It's not possible. Sin will come, but he won't be able to dwell in there. It's not possible. Witches and wizards, any demon or evil spirit, they might bypass, but they won't be able to dwell in there because you have got the spirit of liberty. Àkókò agbára, a ní ìdí ẹ̀mí òmìnira, nítorí ibẹ̀ ni Ọlọ́run fẹ́ máa gbé. Ọlọ́run ni ẹ̀mí yẹn, bí èmi àti wọ́n bá ní. Ẹ jẹ́ kí n fàsìkò rán létí ìwé Genesis, orí 39, Genesis chapter 39. I quickly want to read about Joseph. Genesis chapter 39. I want to read about Joseph. Chapter 39.
You will see how the spirit of liberty works and how it's so helpful. Genesis chapter 39 from verse 1 to 9. Let me read chapter 9 from verse. As Joseph sọ̀kalẹ̀ wá sí Egypt, Genesis chapter 39 from verse 1 to 9, I think, yes. As Joseph sọ̀kalẹ̀ wá sí Egypt, Pọ́tífárì ìjòyè Fáráò kan, olórí ẹ̀ṣọ́ ará Egypt, sì rà á lọ́wọ́ àwọn ará Ishmaeli tí ó mú un sọ̀kalẹ̀ wá síbẹ̀. Olúwa sì wà pẹ̀lú Joseph, that's it, that's the spirit of that liberty. Ó sì ṣe alásìkí ènìyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Íjíbítì náà. Yeah. Olúwa rẹ̀ sì rí pé Olúwa pẹ̀lú rẹ̀ àti pé Olúwa mú ohun gbogbo tí ó ṣe dára lé ọwọ́ rẹ̀. Can you imagine? So if you have that spirit of liberty, let me tell you one thing. There is nothing you will lay your hands upon that will not prosper. Everybody will see the glory of God in you, upon you. The devil will see the glory of God. He won't even come to you. He won't even come and if he does, he will be punished and judged. The spirit of liberty, the liberty spirit, the spirit of God in you will judge that devil quickly. They could see, they could observe Joseph, that God is with him, that the glory of God is upon him. So his master made him the head of his own house. It wasn't his own property. The place, the house was not his own property, but it was given unto him. If you have the spirit of that liberty spirit, where you are working, you will receive God's favor. Everything will be at your service. People will honor you because the glory of God will be upon you. You, out of many, you will receive your miracle. You will be blessed because they could have seen the glory of God, the presence of God in your life. Joseph sì rí ojú rẹ̀, òun sì sìn, ó sì fi jẹ olórí ilé rẹ̀ àti ohun gbogbo tí ó ní, òun ni ó fi lé e lọ́wọ́. Ó sì ṣe láti ìgbà tí ó ti fi Joseph jẹ olórí ilé rẹ̀ àti olórí ohun gbogbo tí ó ní, ni Olúwa bù sí ilé ará Íjíbítì náà nítorí Joseph. Ìbùkún Olúwa sì wà lára ohun gbogbo tí ó ní ilé àti ilé oko. Ẹ rí pé bàbá yẹn gbọ́n. Joseph's master was so wise. He had already seen the glory of God upon Joseph. So he made him the Lord of his house. Ìlú ìlàtìrí tí obìnrin mi ò ra ilé nítorí òun ló nílé ni o, yóò sì forúkọ rẹ̀ ọlọ́kọ o. Kò ní mọ̀ pé a kọ́ pé ọkọ lórí aya. Kò ní mọ̀ wípé Bíbélì pé bí Kristi ṣe àwa lórí aya, Kristi jẹ́ orí tiwa. Tí Jésù bá jẹ́ orí ọkọ rẹ̀, tọkọ rẹ̀ jẹ́ orí tiẹ̀, kí ló dé tó ọ̀nù ẹ̀? If you want to receive God's blessing, àfi tó bá jọkọ̀ bú ọkọ ìyá, ọkọ eléṣù, ọkọ onípanṣágà alágbèrè, ọkọ olóògùn olóòṣà, ọkọ burúkú, ọkọ akúbíbáni. Bó bá jẹ́ náà síbẹ̀ tó bá jẹ́ mi nìwọ, màá máa ṣe dáadáa. Bóyá dáadáa lè mú kó yí padà. Bóyá dáadáa lè jẹ́ kó ti ara rẹ̀ rí Ọlọ́run. Ṣùgbọ́n tí mò ń sọ ni wípé the man made Joseph the master of his own property, of his own house, because he had seen the spirit of God upon him and the presence of God in his life and the glory of God upon him. So he committed everything that he had unto Joseph and he left everything with him. So, and èṣù máa wá dé o, gbogbo èyí tí ń béèrè ìgbéga, gbogbo èyí tí ń béèrè ìṣẹ́gun, gbogbo èyí tí ń béèrè oore, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra ilé. Ẹlòmíì Ọlọ́run tí ra mọ́tò, tó ń fẹ́ bá ti ra mọ́tò, àgbèrè bẹ̀rẹ̀ nu. Àgbèrè bẹ̀rẹ̀ nu, bó bá ti rí iṣẹ́ òní, let me help you. Bí ó bá ti help ẹ̀ náà ni fẹ́kúfẹ́ ó ti dé. Àwọn ìgbéka kan bẹ náà tó máa attract èṣù. There are many upliftments, many blessings. There are many things that you are praying for that if you have not got the spirit of God, the spirit of liberty, if you haven't received God's power, it is even better for you to not have that blessing. Because by the time you are being blessed, devil will come. The woman did not go to Joseph until Joseph was uplifted, until Joseph was blessed. After he had seen him being blessed, then the woman went straight to him. Ó ṣe lẹ́yìn kan wọ̀nyí ní aya Olúwa, ẹsẹ̀ keje, ní aya Olúwa rẹ̀ gbé ojúlé Joseph. Ó sì wí pé bá mi ṣe. Ṣùgbọ́n òun kọ̀, ó sì wí fún aya Olúwa rẹ̀ pé kíyèsí, Olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé. Ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sì sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ. Nítorí pé aya rẹ̀ ni ìwọ ṣe. Ǹjẹ́ èmi ó àti ṣe ìwà búburú ńlá yìí
kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Who else can do this if not the Spirit of God? Who else can do this? Because you know what happened. When devil comes to you, before he comes to you, he must have made sure that he has already entangled you. He has already captured you. If you are being captured because you don't have the Spirit and the Word of God in you, it is so easy to commit sin. But if you have the Spirit of God, if that liberty is there, if that freedom is there, you will be able to resist the devil. You will be able to resist the devil. Joseph was able to resist the devil, but at that actual time, at that particular time, it's hard. It's very, very hard because our flesh always likes sin because it goes with them. It pleases them. Sin pleases the flesh. So without having the Spirit of God, without having the power of God, you won't be able to resist that devil. Joseph was able to resist that devil. Ó lè jẹ́ owó ní tiẹ̀, ó lè mọ̀ jọ̀wọ́ ní tí ó lè jẹ́ gbẹ̀ nìkan bú ọ níwọ náà ó bẹ̀rẹ̀ sí ní bú, ó lè resist nígbà yẹn pé èṣù rèé o kí wọ́n fi rere san búburú. Ó lè mọ̀ jẹ́ tóbìnrin ní tiẹ̀, ó lè jẹ́ pé wọ́n ṣe mí níbi èmi náà ṣe wọ́n níbi, adìyẹ dà mí lóògùn nù máa fọ́ lẹ́yìn. Think, you yourself look into yourself and search who you are. The devil has his own way of trying, of tempting you. But when he went to Joseph, he was able to resist that devil. So nítorí ẹ̀mí òmìnira. Now verse 10, ó ṣe bí ó ti ń sọ Joseph, bó ṣe ń sọ fún Joseph lójoojúmọ́ tí òun kò sì gbọ́ tirẹ̀ láti dùbúlẹ̀ tí àti láti bá a ṣe. Ó sì ṣe níwọ̀n àkókò yìí tí Joseph wọlé lọ láti ṣe iṣẹ́ rẹ̀ tí kò sì sí ẹnìkan nínú àwọn ọkùnrin ilé nínú ilé níbẹ̀. Òun sì di Joseph lé aṣọ mú, ó wí pé bá mi ṣe, òun sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́, ó sì sá, ó bọ́ sóde, ó sì ṣe. Nígbà tí ó rí pé Joseph jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́ tí ó sì sá jáde, nígbà náà lé ó ké pe àwọn ọkùnrin ilé, ó sì wí fún un pé ẹ wò ó mú Hébérù kan wọlé tọ̀ wá láti fi wá ṣe ẹlẹ́yà o. Ó wọlé tọ̀ mí wá láti bá mi ṣe, mo sì kígbe lé òun rárá. Ó sì ṣe nígbà tí ó gbọ́ pé mo gbé ohùn mi sókè tí mo sì kígbe, ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì sá, ó bọ́ sóde, ó sì fi Joseph lélẹ̀ ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Ó sì fa Joseph lélẹ̀ ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀ títí olúwa rẹ̀ fi bọ̀ wá lé ilé, ó sì fún bí ọ̀rọ̀. And that case, that issue led Joseph to the prison. Now let me tell you, if you have the Spirit of God, you would not even fear anything. Whatever it is, whatever is going to cause you, you will rather prefer to suffer for for confessing the truth rather than to dance to the devil's tune. Ẹlòmíà ní ọba náà ní ṣe odò ọba kún o, kí là wàá ṣe? Ọbẹ̀ ta kò ń dẹ́ṣẹ̀ yìí kó bọ́lọ́hún ti ẹ̀gbá wọn ó lè pẹ́, ọbẹ̀ ta kò ń kúkú dẹ́ṣẹ̀ ìjáre, Ọlọ́run máa understand. Ìyà yìí ò wá ní tàn. Sórí ìyà ẹ̀ṣẹ̀ táyé bá fi jí ọ́, tí èṣù bá fi jí ọ́ nítorí o ṣe ìfẹ́ Ọlọ́run, yóò tán o, torí Ọlọ́run á dá sí i, Ọlọ́run ó gbà ọ́. Yóò bá gan níbi rọ́bà lọ́lọ́gún ọdún ọjọ́ kan ò tó ọba, ò lè ní tó ọba ti kú ńkọ́. Ikú èso pé onígbàgbọ́, bọ́ ọba ti kú, bọ́ ọba dé ọ̀run, á san lẹ́san rẹ̀. Irú ọmọ rẹ láyé wọn á san wọ́n lẹ́san òdodo tí wọ́n ṣe yẹn. Bẹ́ẹ̀ náà ni bọ́ ọba ṣe bí, irú ọmọ rẹ á san wọ́n lẹ́san ibi rẹ̀. Ẹni bá torí òtítọ́ tó torí òyà tí ó jẹ nítorí òtítọ́ tó ṣe òtítọ́, máa gbọ́ òtítọ́ ó fìyà jí ọ́, èṣù ó fìyà jí ọ́, ayé ó fìyà jí ọ́, ìwọ gan ó fìyà jẹra rẹ̀. So wá rí káwá ní ọba wá ṣẹ́ èṣù ó ṣẹ́ irọ́ nítorí òtítọ́, èṣù ó gbógun, ayé ó gbógun, Ọlọ́run ó wà gbà ọ́, Ọlọ́run ó wà gbé ọ ga, Ọlọ́run ó wà tún orúkọ rẹ ṣe. That was what happens to Jesus. That was what happened to Joseph. That was what happened to Abraham. Many of them in the Bible, go and check. It happened to them because they confessed the truth and they were liberated. God intervened and God delivered them. There will be an intervention of God. Èmi ní kéèyàn má parọ́ mọ́ mi. Èmi ní kéèyàn má gbógun tì mí.
ṣùgbọ́n mo mọ̀ pé tí ó bá jẹ́ pé òtítọ́ ni mo ṣe, òtítọ́ ó borí. Ẹni sì sọ̀rọ̀ mi níbi, ẹni parọ́ mọ́ mi, ẹni gàn mí, wọ́n padà, àwọn fúnra wọn padà fúnra ara wọn ó rí ìdájọ́ Ọlọ́run. Tó ìpẹ́ ni ṣùgbọ́n yóò ṣẹlẹ̀. Àfi tó bá jẹ́ pé inú irọ́ lèèyàn wà, àfi tó bá jẹ́ pé tòótọ́ lèèyàn ṣe ibi yẹn rárá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ò ṣe, téèyàn dúró lórí òtítọ́, òtítọ́ ń bọ̀ wá ṣèdájọ́ àìṣòdodo àtayé àtèṣù àtòkùnkùn. Má torí ìtura òní, má torí ọgbọ́n rẹ, má torí báyé ti dà, má torí tó ń lé ká ṣe òtítọ́ o. Bó o bá ṣe òtítọ́, sórí ìyà òtítọ́, ọ̀jẹ̀ láyé ọ̀jẹ̀ lọ́run. Ìyà tí èṣù ká ní pé o confess òtítọ́. If you are able to confess the truth, if devil want to punish you, if devil want to chastise you or to judge you, it's for a while o. It's for a while. It could be anything. Ìgbà míì, let me tell you one thing. Tí a bá gbàdúrà fún yàn, tí Ọlọ́run bá gbà lọ́wọ́ ikú, ogun ayé ẹ̀ máa ń wá bá wa. Nígbà tí ò bá dẹ̀ rí wa pa, wọ́n á ní ẹja pọ́n lójú. Àkúkú rí pa, wọ́n máa ń pọ́n wa lójú ńgbà mí. Wọ́n á pọ́n wa lójú. Ní ló fi dá kí pásítọ̀ fẹ́yàwó tí ó understand tí ó jẹ ní ẹ̀mí. Torí gbà àtọ́jú ń bá dé, ó lè mọ̀ sówó ọbẹ̀. Ó lè mọ̀ rówó ọmọ sùkúù san. Ó lè mọ̀ rí gbogbo ẹ̀sẹ̀ lé ní àwọn bàbá Oyèdépò nǹkan kan tó dépò yẹn ń kọ́. Ẹmọ tójú wọn rí ní ìbẹ̀rẹ̀ kéèyàn tó ṣẹ́gun, ojú a máa rí. Ìyàwó tí ó bá understand, ó lè lu ọkọ rẹ̀ lásìkò yẹn. Nítorí a ní kí ni sí olú, bàbá kan tí wọ́n bá mi rí, ó ní ẹ̀bùn gbàdúrà oníṣẹ́ Ọlọ́run pé mo ní kí lẹ rí, àmọ́ yín ìránṣẹ́ Ọlọ́run. Ó ní òun ò rò bọ́ Ọlọ́run pé ẹjọ́ kọ́kọ́ bó látọdún wo tẹ́ ẹ ti ń ṣe. Ó níyàwó òun ló pè mí jókòó. Èèyàn lé o, èèyàn lé o. Ó níyàwó òun ló pè mí jókòó pé èmi ò rò pé Ọlọ́run pè yín, bọ́lọ́run bá pè yín kọ́ yọ ọmọ rí bá. Mo ní ẹsẹ̀ Ọlọ́run pè yín o, èṣù ní ń gbógun. Bí mo ti pray, mo bá rí, mo ní ẹsẹ̀ ìránṣẹ́ Ọlọ́run kan tó fayé yín kọ zero, ẹ jẹ́ á gbàdúrà. Ẹni yẹn padà sínú iṣẹ́ Ọlọ́run, ọkọ ṣọ́ọ̀ṣì ọkọ lé o. Ẹni tó súnmọ́ ọ náà ni wọ́n dẹ̀ sí ọ tí ó sọ pé ṣé o rò pé Ọlọ́run pè ọ́. Anyway, láì gbà yín lákòókò, bí a bá torí Ọlọ́run tí a bá ṣẹ̀ ẹ̀ṣẹ̀, tí a ṣẹ̀ èṣù, lóòótọ́ wọn ò gbógun, kò sọ́gbọ́n ẹ̀, ṣùgbọ́n wọn ò ní borí. Then gbogbo ogun wọn yẹn ó níwọ̀n ò ní gbà. Ayé yìí dẹ̀ ni kì í ṣe ọ̀run. Ayé ọ̀gán Ọlọ́run yóò gbà ọ́. Ayé ọ̀ náà ló ti gba Joseph abẹ́ gbọ́ pé ó ti kú. Rárá, ó gba Joseph, ó sì gbé e ga. Ó gba Jésù, ó sì gbé e ga. Àkókò agbára, ẹ̀mí òmìnira. If Joseph could not, if he did not have such a spirit, he wouldn't have been able to resist that devil. He would have fallen into that sin and he could have been punished by God, and he would never reach where he reached at the end. Àkókò tó fún mi láti sọ̀rọ̀ Kọ́nẹ́líù, Pétérù pẹ̀lú nínú ìwé Kọ́nẹ́líù orí ìkẹwàá yẹn. Pétérù mọ ìlànà àti òfin Ọlọ́run. Nínú ẹ̀ ló ti pa ọkàn rẹ̀ mọ́. Kọ́nẹ́líù, Acts of Apostles chapter 10 from verse 9 to 48. Nínú ẹ̀ ló ti pa ìlànà yẹn mọ́. But when he was, nítorí ẹ̀mí òmìnira ni. Now when he slept, God revealed to him. When God revealed to him, God had to teach him. God had to teach him the right thing. If not, he wouldn't have followed the person that was sent to him to follow to the house of Cornelius. He wouldn't have. Bó nígbàgbọ́ òde òní ṣe rí nìyẹn, wọ́n á pè mí mọ́tì, wọ́n mọ kóòtù òfin ni. Bíbélì ni a mọ̀ ṣe báyìí, Bíbélì ni a mọ̀ ṣe báyìí. Yes, the Bible is right, but Bible kì í takora wọn. Now what I'm saying now is, the Bible is there to take you to God. When you now reach, when you get to God, then you will receive the Spirit of God. If you have got the Spirit of God, that's the Bible in you, that's the Word of God in you, that's God Himself in you. Now, whatever the Spirit of God tells you, whatever the Spirit of God teaches you, is the will of God. Bíbélì ní ohunkóhun tí a bá tọwọ́ ẹ̀ mọ́ná, tí a bá tọwọ́ ẹ̀ mọ́ darí rẹ láti ṣe, ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀. Now, mò ń sọ nípa ẹ̀mí òmìnira. Ẹ̀mí òmìnira. So, Peter had a dream, and it was in that dream that God Himself spoke to him. And when he heard what God said, then he was able to do the right thing. Now, many pastors are there. They didn't have any relationship with God. They didn't have an access to God. They didn't have the Spirit of God to do the will of God. They may have anointing. Let me tell you one thing, the difference between anointing and this. Let me explain something to you. There was a time I went to pray for someone in Nigeria, Lagos, near Papa, long time ago. Mo wá ń bọ́kùnrin yẹn gbàdúrà, mo wá rí wípé ọkùnrin ogun méjì ló ń jà, ẹni ńlá ni ṣùgbọ́n wọ́n ti sọ di òfo. Ogun méjì, mo rí pé ogun ìyàwó àti ogun ìyá tó bí. Now, tẹ́ ẹ bá dẹ̀ bẹni tí ń ṣe ní náà, á ní point.
so mi ò lè bìyàwó torí wọ́n ọmọ mi tó jẹ́ pastor tó máa pray ló invite mi nígbà tí ipá ò ká ogun yẹn. When I was invited, I went to Lagos and I met them and I prayed with them. Then I was able to tell the man, mo ní ogun méjì ń jà yìí, Ọlọ́run á ṣe kí n tó lọ. As I couldn't tell the wife herself, torí bẹ́ẹ̀ mo wà tí mò ń bá wọn pray tí mò ń gbàwẹ̀ àti gbogbo ẹ̀, mo ṣáà ń ronú pé k'Ọlọ́run dá sí. It was the wife herself that came to me. Ó lóun fẹ́ kí n gbàdúrà fún k'Ọlọ́run fún ní ọmọ. Mo ní ṣe fẹ́ bí mo ní ibẹ̀ ni mo gbà wọlé. Mo lẹ́ lógun kan láyé yín, ẹlẹ́mìí kan tí ń gbénú ayé yín tí ò ní jẹ́ ẹ bímọ. Mo ní tá a bá lè bẹ́ẹ̀ mi ìwí ẹ̀ bímọ. Ó ní ṣé mo lè bóun bá mi, mo ní oníbàmọ́ ẹ ṣe mo ní àjọ gbàdúrà ni ẹ̀mí èṣù yẹn ó jáde ẹ̀dòmìnà. Chọ́ọ̀chì lálẹ́ ni tí mò ń sọ yìí lọ, ẹ̀ṣù ni kò ló yẹ rìn ṣùgbọ́n kó èdòmìnira. Ó sì ń lo agbára kan fún ìfẹ́ tara rẹ̀. Ibi tí mo ti bá gbàdúrà nìyẹn. Ogun tí ẹ̀ bá ṣe ó wá ku ìyá máa yẹn. Ìyá máa yẹn mo wò pé èmi dẹ̀ máa ń fẹ́ kí n báyàn sọ̀rọ̀ Ọlọ́run bóyá yóò change, mi ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Mo wá sọ fún màá yẹn, mo ní ṣé mo lè rí màmá yín? Ó ní kí ló dé sà? Mo ní mo fẹ́ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ni mo torí pàtí máa fi máa parí àdúrà ẹni bá jogun ayé yín ó lè kú o. Ó lóun ò mọ̀ ó nítorí mọ́mì ilé ó ní ẹ mọ́ dánwò àmúlẹ̀mí fẹ́ lọ. Mo bá lọ o, ojú ti ń rí bọ́ o. Mo bá délé, wọ́n bá gbé mi délé ńlá yẹn, mo bá wọlé, mọ̀mọ́ yẹn bá kí mi. Ọmọ bá ní pásítọ̀ ó sọ fún mi ká tó dé òun ó fi yín lẹ̀ ń bẹ̀ ni o. Òun ò lè dúró mọ́mì ilé tójú yín bá rí ẹ fara mọ́ o. Ṣèbí mo fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ni. Mọ̀mọ́ bá mo wọlé ní ẹ̀wọ̀n lẹ fẹ́ rí mo níbẹ̀ ni. Ọba ń bá wọlé. Mo bá ní mọ́mì ẹ pẹ̀lẹ́ máa kú ọ̀rọ̀ ọmọ ẹ jẹun wọn pẹ́ o. Mo ní mo ń bá ọmọ yín gbàdúrà ni, àgbàlagbà ọmọ ni o. Ó níyàwó wọn ò jẹ́ ó bímọ gbogbo ọ̀nà. Àwọn alágbára ní Nàìjíríà ní ọdún yẹn ló mọ̀ tí wọ́n gbé kọ́ńtrákì bílíọ̀nù fún òfò lọ́dà nítorí ogun ayé àti ìwà rẹ̀. Mo bá sọ fún mọ̀ mo ní ìgbà tí mo wá ń pray fún mo ní mo rí wípé ẹ̀yin náà nídìí kẹ́ gbàdúrà fún àti pé ogun kan ti ara yín náà, ogun tẹ́yìn gan ò mọ̀, ó ń ti ara yín àfẹ́. Mo fọgbọ́n sọ bóyá yóò yé mọ̀mọ́. Ogun yẹn ń ti ara yín affect life ẹ̀. Mo ní yẹn mo ṣe wá bá yín, mo fẹ́ kí n bá yín wàásù òtítọ́ kájọ gbàdúrà. K'Ọlọ́run bá ogun mọ̀mọ́ bá dìde lọ bá tilẹ̀kùn. Ibi tó ti kọ́kọ́ tilẹ̀kùn mo ti mọ̀ pé wàhálà dé. Ó ní ẹ sọ dáadáa, ẹ sọ ibi ìránṣẹ́ Ọlọ́run ni. Mo ní tèmi normally kì í ṣe àṣà mi kí n máa sọ pé èèyàn kan àjẹ́ torí mo mọ̀ pé èèyàn kì í ṣàjẹ́, ẹ̀mí èṣù làjẹ́, àwòrán Ọlọ́run lẹ̀dẹ́ nìyẹn. Mo ní tí mò ń sọ náà nìyẹn kí n bá yín gbàdúrà. Mọ̀mọ́ ìbá ọba kó aṣọ ọrùn mi báyìí. Olúwa o. Ó sì mú bàtà ńlẹ̀ láti orí báyìí ló ti lù mí dí ẹsẹ̀. Ṣé rí bí ṣe ń lù mí tó ẹ̀rù mi ò tiẹ̀ mọ̀ pé ó ń lù mí torí tí mò ń bẹ́ lọ́nu pé tú mi ilẹ̀ ń bí kí n bọ́ ọ̀tá o. Tọ́rọ̀ olú ẹ̀ mọ́ dàbí Joseph kíyà mọ́ fa ṣòkòtò ya kọ́mọ̀ ní mo wá bá ń ṣe ni ẹ̀wọ̀n nìyẹn àtẹ̀sí o. So kò èrò mi ò jẹ́ kí n mọ ní bó ṣe ń nà mí ẹlòmíì burú o. Ọ̀nà ṣége sí mi la mo ṣàn pé Olúwa farahàn, Olúwa kó mi yọ o. Father manifest yourself and deliver me here. Father see me through. Nígbà tí Jésù farahàn tán tí mọ̀mọ́ dédé fi mílẹ̀ tó sílẹ̀kùn tí mo sábọ́ ọ̀ta. Eré tí mo bá dé ta báyìí mo wọ̀ tó wò sọ ọmọ ẹ ti sá lọ, ó ti sọ pé onímọ̀mọ́ lé, ó ní ẹ mọ́ lọ bí ọba kúkú kú mo lé mi ọ̀fẹ́ kú ẹlẹ́sẹ̀. Ẹ jẹ́ kí n lọ wàásù bẹ́ẹ̀ wọ́n á change so that wọ́n á lè rí ronúpìwàdà wọn ò ní kú torí àdúrà tèmi ń gbà ìyá ni mo jẹ́bọ o. Ṣé rí bá mo bọ́ta tán? Ìfòròyàn wa sọ fún mi. Ó ní bọ́ bàtà rẹ kó gbọn eruku sí ẹnu ọ̀nà yóò burú fún wọn ní ìjọba ọ̀run. Ìfòròyàn sọ bẹ́ẹ̀ fún bọ́tọ̀ Ọlọ́run ti kọ́ mi. Ìfòròyàn máa ń kọ́ wa ní ohun púpọ̀ ọjọ́ kan màá bá yín sọ̀rọ̀ ń pẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ẹ̀mí Jésù ó máa ń tọ́ni sí òtítọ́. Agbára kọ́ mi ní tí màá ṣe kó lè jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀. Yẹn ni wọ́n ń pè ní ìfòròyàn. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa tọ̀ mí wá wípé kò bá má ṣe kó ṣe fílẹ̀ kó ṣàánú fún ẹlẹ́ṣẹ̀ ni. Mo bá ní mi ò ní ṣe tí ìfòròyàn kọ́ mi ò ní gbé bàtà sílẹ̀. Màá fìyà ilẹ̀ fọlọ́run. Mo bá tún wọ bàtà mi padà. Mo bá dúpẹ́ ọmọ bá wá gbé mi. Ó ní wọ́n náà yín. Mo ní bẹ́ẹ̀ ló lòun ti rí eruku àti bàtà lára. Ó ní mo sọ fún pé má mi burú. Àkókò agbára. Ẹ ronú ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Má mi burú ṣùgbọ́n mi ti lọ wàásù òtítọ́. Mo jẹ̀yà rẹ̀ ṣùgbọ́n kíyèsí mo ṣẹ́gun o. Àtìyàwó àti mọ̀mọ́ ẹ̀ yẹn God use me for that man. Ọlọ́run lò mí. Nígbà tí wọ́n pè fún meeting, Inspector General Nàìjíríà nígbà yẹn wà ní meeting yẹn. Ní fíà iná ti lọ ṣe meeting yẹn. Ó ní ṣé kò ń lọ, mo ní kó lọ, mo ti padà àdúrà ọjọ́ mẹ́ta. Mo náà máa dá contract yẹn padà fún ni wọ́n á dẹ̀ fún lówó. Ó ní sà tí ẹ bá rí dáadáa ẹ mọ̀ jẹ́ kó ń lọ ibẹ̀ náà máa gbàgbé ìlú ẹ̀wọ̀n o. Mo ní kó lọ. Ó lọ ó bọ̀. Ogun èṣù ṣẹ́. Ọlọ́run dá ní ìdè nítorí àmọ́ mo jẹ̀yà lẹ́mi, mo jẹ̀yà lára. Mi ò kì í ṣe pé mo gba kọ́bọ̀ o. Àkókò agbára. Ní àkókò yìí
mo fẹ́ kí o kíyèsí wípé ẹ̀mí òmìnira ló ní ìdí. O ti gba Jésù gbọ́ lóòótọ́, o ti mọ Jésù lóòótọ́, ò ń gbàdúrà lóòótọ́, ṣùgbọ́n ò tí ì ṣẹ́gun, ò tí ì ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ò tí ì ṣẹ́gun rárá, ò tí ì ṣẹ́gun òkùnkùn, ò tí ì ṣẹ́gun ọkọ ọ̀run, ṣẹ́gun ìyàwó ọ̀run, ò tí ì ṣẹ́gun ìgbèkùn, ò tí ì ṣẹ́gun ìpọ́njú, ò tí ì ṣẹ́gun àìsàn. O ní ìdí ẹ̀mí òmìnira ni. Ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àkókò òmìnira. Ẹ ronú, ẹ pa ìwàdà. Ẹ̀mí òmìnira. Bí ẹ̀mí òmìnira bá ń gbé inú mi, tí ẹ̀mí òmìnira bá ń gbé inú ìwọ, kíyèsí, a ó ṣẹ́gun ayé, kíyèsí, a ó borí òkùnkùn, kíyèsí, a ó borí èṣù, kíyèsí, a ó di alágbára nínú Olúwa. Yóò rọrùn fún wa láti ṣèfẹ́ Ọlọ́run, yóò rọrùn fún wa láti lè rí Ọlọ́run, yóò rọrùn fún wa láti lè bá Ọlọ́run rìn àti láti bá Ọlọ́run jọba. Àkókò tó, àkókò wa kù díẹ̀ láti parí, ṣùgbọ́n mò ń bá yín sọ̀rọ̀ nípa ẹ̀mí òmìnira. Onísáàmù ó ní fi ẹ̀mí òmìnira rẹ gbé mi ró. Ẹ̀mí òmìnira yẹn ló ran Jósẹ́fù lọ́wọ́, ẹ̀mí òmìnira yẹn ló ran Pétérù lọ́wọ́. Ìbá má lọ bá Kọ̀nílíù torí ó rí pé kó mọ̀ pé kèfèrí ni Kọ̀nílíù, wọn dẹ̀ kì í bá kèfèrí ṣe gẹ́gẹ́ bí ìlànà wọn, ṣùgbọ́n Ọlọ́run fi hàn án lójú ìran. Ẹ̀mí òmìnira yẹn ló ran Jésù lọ́wọ́ nígbà tó kúnlẹ̀ tó ní Olúwa, ìbá ṣeéṣe kí aago ìrékọjá. Ẹ̀mí òmìnira ló fọ̀ sí pé rárá, ìfẹ́ Ọlọ́run ni kó ṣẹ. So he was able to humble himself, to surrender himself, to die for the truth. Bó o bá ti ń bẹ̀rù ayé, o ò fẹ́ kú fòtítọ́ nìyẹn. Tó o bá ti ń bẹ̀rù èṣù, tó ń bẹ̀rù ogun, tó ń bẹ̀rù ọ̀tá, o ò fẹ́ kú torí òtítọ́. Bíbélì ní bó o bá ṣe òtítọ́, Ọlọ́run náà ó ṣe ọ. Ṣùgbọ́n tó o bá jẹ́wọ́ òtítọ́, Ọlọ́run yóò jẹ́wọ́ rẹ. Jésù ó jẹ́wọ́ rẹ níwájú bàbá. Àkókò ò sí fún mi láti parí ẹ̀ lónìí. Ó ṣe ká tẹ̀síwájú bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn ní ọjọ́ mẹ́jọ. Ẹ̀mí òmìnira, ẹ̀mí òmìnira. Ẹ jẹ́ ká ka ibi díẹ̀. Mo fẹ́ ka Romans chapter 8 yẹn from verse 21. Romans chapter 8 from verse 21. Romans chapter 8. Ẹ̀mí òmìnira. Fi ẹ̀mí òmìnira rẹ gbé mi. Ó ní dá ayọ̀ ìgbàlà padà sínú mi kó o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi ró. Mo gbàdúrà lónìí pé bólúwa ti wà tí ẹ̀mí rẹ wà, Ọlọ́run yóò fún ọ ní ẹ̀mí òmìnira. Ẹ̀mí òmìnira ló máa ń jẹ́ kéèyàn mọ èṣù. Ẹ̀mí òmìnira ló máa ń jẹ́ kéèyàn mọ òtítọ́. Bó o ṣe wà yẹn, tó bá lọ chọ́ọ̀chì kan, tó bá lẹ́mí òmìnira, àṣírí pásítọ̀ ò ní bò wájú ẹ o. Ìfẹ́ Ọlọ́run tún máa lò ó fún pásítọ̀ rẹ. Pásítọ̀ tí ò bá tẹ̀lé lánàá òtítọ́, tí ò tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ fúnra rẹ wà á mọ̀. Ọlọ́run fúnra ẹ̀gá máa wá dáwọ́ gan bá sọ̀rọ̀ pé wo báyìí ni kó o ṣe, báyìí ni kó o ṣe. Láìsí ẹ̀mí òmìnira tó o bá kàn jọ ọmọ ọjọ́, wò ó, ẹrú ẹni tí wọ́n jò ààrẹ fún ni wọ́n ṣe o. Ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ kí n ka ìwé Róòmù yẹn orí ìkẹjọ, Romans chapter 8 from verse 21. Romans chapter 8 from verse 21. Kí n lè gbàdúrà fún yín, kí n má gbà yín lákòókò. A tẹ̀síwájú ní ọjọ́ mẹ́jọ lórúkọ Jésù Kristi bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Ìwọ tí mò ń wò yẹ ẹ̀yin tí mo rí, coronavirus ò gbọdọ̀ pa yín, kò ní í pa yín, kò ní í dọ́dọ̀ yín. Wò ó, tó bá ṣe rékéré dọ́dún ẹ, fi bú lórúkọ Olúwa. Nọ́mbà mi wà lórí lórí Facebook, pè mí, máa gbàdúrà fún ọ. Wọ́n lè ní ṣe bílẹ̀ rẹ ọ̀bá jìnnà máa wá bẹ́ẹ̀. Ó ti méyàn kan tò sí mi, wọ́n ní mọ̀sùnmọ́ mọ̀sùnmọ́. Corona ò lè mú bọ́ bá mú mi yóò kú sínú mi ní lórúkọ Jésù. Ẹ̀rí ẹ̀ tí mo mọ̀ ní mò ń jẹ́ kì í ṣe pé mò ń lẹ́nu, nítorí mo mọ̀ pé Ọlọ́run tí mo mọ̀ yẹn, ó ní agbára ju agbára ikú lọ. Ó ní agbára ju agbára èṣù lọ. Ó gbé ikú mi torótoró. Ọlọ́run náà ní gbẹ́nu rẹ. Bó bá ní dánú nítorí òmòtítọ́ ni. Bó bá lẹ́nu ọkùnrin ìpọ́n torí òmòtítọ́, mi ò dánú, mò ń jẹ́wọ́ òtítọ́ tí mo mọ̀ nínú Bíbélì. Inú Bíbélì láti ka, inú Bíbélì ló wà. Bó bá mọ̀rọ̀ Ọlọ́run, ó láyà, olódodo ó láyà bí kìnìún àti ju kìnìún lọ ní. Òtítọ́ ni ọ̀rọ̀ náà yẹ fún ìtẹ́wọ́gbà. Romans chapter 8, ẹlòmíà ni wọ́n ń lẹ́nu ni. Ẹnu líle kọ́, à ń jẹ́wọ́ òtítọ́ tá a mọ̀ ni. Ó ní tó ń bá mi sọ ní kọ̀kọ̀ kí n kéde ẹ̀ ní gbangba. Ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Chapter 8 from verse 21. Ẹ jẹ́ kí n kà fún yín. Romans chapter 8 from verse 21. Ó ní nítorí aṣọ ẹ̀dá tìkára ẹ̀ di òmìnira kúrò nínú ẹrú ìdìbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run. Nítorí àwa mọ̀ pé gbogbo ẹ̀dá ni ó jùmọ̀ ń kérora tí ó sì ń rọbí pọ̀ títí di ìsinsìnyí. Kì í sì ṣe àwọn nìkan, ṣùgbọ́n àwa tìkára wa pẹ̀lú tí ó ní àkọ́so ẹ̀mí. Àní àwa tìkára wa ń kérora nínú ara wa
àwa ń dúró de ìsọdọmọ àní ìdáǹdè ara wa nítorí ìrètí tí a fi gbà wá là ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí nítorí ta ní ìrètí ohun tí ó ti rí. Ẹ jẹ́ kí n dúró ń bẹ̀ yẹn. Ẹ̀tọ́ lẹ́nu mi àsọ pé nígbà tá a ti bá Jésù àti lẹ́mìí ògbó ó ní ẹni ìsọ ń bí ó láwọn àtìkára wa gan tá a jẹ́ àkọ́so ẹ̀mí nítorí ó máa gbọ́jẹ́ ń kabẹ̀ fún olóní kì í sì ṣe àwọn nìkan ṣùgbọ́n àwa tìkára wa. Pọ́ọ̀lù tọkọ Róòmù ní sọ̀rọ̀ yìí o kì í ṣe àwọn nìkan ṣùgbọ́n àwa tìkára wa pẹ̀lú tí ó ní àkọ́so ẹ̀mí àní àwa tìkára wa ń kérora nínú ara wa àwa ń dúró de ìsọdọmọ àní ìdáǹdè ara wa nítorí ìrètí lè a fi gbà wá là ṣùgbọ́n ìrètí tí a bá ti rí kì í ṣe ìrètí. Can you imagine? Can you see? Ẹ lè ní ẹyẹ mo ti gba Jésù gbọmọ lẹ́mìí òmìnira ìmísí ẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ tún borí rẹ ẹ̀mí mọ́ ṣe ń bọ̀ sọ̀rọ̀ tó gbọ́ ó ṣe tún ṣàìgbọràn síbẹ̀ náà ó ṣe tí ìmọ̀ pípé ìfẹ́ Ọlọ́run kí ló dé tó sì tún rọ́kọ̀ ọ̀run àtaya ọ̀run rẹ kí ló dé tó ní ọlá láti gbààwẹ̀ àtàdúà kí ló dé tó kì í rí Ọlọ́run kí ló dé tí èṣù sì ń bá ọ gbé kí ló dé tí ogun sì ń borí rẹ onídìí ẹ̀mí òmìnira ẹ̀mí òmìnira ẹ̀mí òmìnira àkókò agbára èmi àti wọ́n gbọ́dọ̀ ṣípayá èmi àti wọ́n gbọ́dọ̀ béèrè fún ẹ̀mí òmìnira bí o bá ti ní ẹ̀mí òmìnira ò ní máa ṣubú mọ́ fún ẹ̀ṣẹ̀. If you have received the Spirit of God, the Spirit of liberty, let me quickly read somewhere. Somewhere for you. Ẹ jẹ́ kí n kà fún yín. Àkókò agbára ẹ dúró nínú òmìnira Jésù òmìnira tí Jésù ti fi pè yín ibẹ̀ ni kẹ́ ẹ dúró sí. Romans chapter 6 verse 15 and 16 ó ní ẹrú ẹni tí ìwọ́jọ ààrẹ fún ni ìwọ ṣe ẹrú ẹni tí ìwọ́jọ ààrẹ fún ni ìwọ ṣe. Now tí èmi àti yín ò bá tí ìbábá ẹ jẹ́ kí n 2 Corinthians 3:17 2 Corinthians 3:17 máa tẹ̀síwájú níjọ́ mẹ́jọ ẹ má bínú 2 Corinthians 3:17 2 Corinthians chapter 3 verse 17 ẹ jẹ́ kí n ka bẹ̀yẹ kí n gbàdúrà fún 3:17 2 Corinthians 3:17 ǹjẹ́ Olúwa li ẹ̀mí náà níbi tí ẹ̀mí Olúwa bá sì wà níbẹ̀ ni òmìnira gbé wà. The Lord God, let me quickly read it for you 17 2 Corinthians 3:17 ó ní ìdí kó béèrè. Now the Lord is the Spirit and where the Spirit of the Lord is there is freedom. Where the Spirit of the Lord is, there will be freedom. You will be liberated from sin. You will be liberated from devil, from evil, from demon. You will be liberated from that coronavirus or whatever it is. You will be liberated from any cause or causes. You will be liberated from your background, problems or demon. Where the Spirit of the Lord is, there will be liberty. Ẹ̀mí òmìnira. Mo fẹ́ gbàdúrà fún ọ lónìí. Mo sì gba Ọlọ́run gbọ́ pé yóò bá ọ pàdé. Ọlọ́run yóò fún ọ ní ẹ̀mí òmìnira. Ọlọ́run fúnra rẹ̀ yóò kọ sí ọ. Ọlọ́run fúnra rẹ̀ yóò wọ orí. I want to pray with you today. And I believe that God will give you that spirit of liberty. The Spirit of God, the Spirit of liberty will enter into you and will be dwelling in you in the mighty name of Jesus. Ẹ̀mí òmìnira ní orúkọ Jésù yóò wọnú ayé rẹ. Ẹ̀mí òmìnira yóò gbé ọ wò. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá tó dá ọ̀run ayé, ìwọ nìkan ní ẹ̀mí òmìnira. Òrìṣà ò ní ẹ̀mí òmìnira. Oṣó àti àjẹ́ ò ní. Òun làjẹ́ fi ń pàjẹ́. Òun lèṣù náà fi dẹni ìparun. Òun láò fi dá èṣù náà lẹ́jọ́ torí kò ní ẹ̀mí òmìnira. Ayé ò ní ẹ̀mí òmìnira, ìdí nìyẹn tí wọ́n ò fi parun. Ìdí nìyẹn tí ayé pàápàá gan fi ń ṣe ìkọ̀fẹ́kúfẹ̀ẹ́ nítorí wọn kò ní ẹ̀mí òmìnira. Ènìyàn láì bàbá ní Jésù, ènìyàn láì bàbá ní agbára òtítọ́, kò ní ẹ̀mí òmìnira. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé koríko ni a kọ́ pé yóò gbẹ, ìtànná ni a kọ́ pé yóò rẹ̀, ẹran ni koríko ògo rẹ̀ ní ìtànná, koríko a máa gbẹ, ìtànná a máa rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ló dún mílì pé ọ̀rọ̀ yìí náà ní ẹ̀mí òun náà sì ní iyè. Ẹni tó tóbi, ẹni tó ní agbára, ẹni tó lè sọ ni di òmìnira. Mo pè ọ́ wá lónìí lórúkọ Jésù Olúwa sọ̀kalẹ̀. I call upon you, the Lord God of hosts.
You are that spirit of liberty. You are the owner of heaven and earth. You created all things. Father, you are the most powerful one. Father, you are that spirit. And I pray that you come down in the mighty name of Jesus and abide with your people and penetrate into their life in the mighty name of Jesus. I pray that you come from heaven, oh Lord, that spirit of liberty. I pray that you come from heaven and dwell in their life. Abide with them and rest upon them in the name of Jesus. Whatever that is not of God, any evil plantation in your life that will not allow the manifestation of the Spirit of God, that will not allow the presence of God in your life, that will not enable you to resist the devil, any evil plantation, any evil seed in your life, I consume them in the mighty name of Jesus. I consume them in the mighty name of Jesus. Whatever sin that has edified or established sickness, disease, poverty, cause or causes, that has established death in your life, that has given you any deadless disease or sickness, I command such a sin or that evil seed to be uprooted in the name of Jesus. I command the blood of Jesus upon that sin, and I reveal the blood of Jesus upon yourself, in your body, in the mighty name of Jesus Christ. Whatever demon that is tormenting your life, whatever demon that is making you to be sinner, I rebuke such a demon. I cast them out of your life in the name of Jesus. Any spirit of slavery, any spirit of idols, any spirit of witches and wizards, any spirit of poverty, any spirit of illness, any spirit of disease, any evil spirit, any demon that is dwelling in your life, that is connecting you with the evil power, with any evil, I cast them out and I consume them in the name of Jesus. In the name of Jesus, I open the heaven in the name of Jesus, and I ask the Spirit of God to dwell upon you, to dwell with you, to rest upon you, to abide with you. In the mighty name of Jesus. Mo fi ogun bú nínú ayé àwọn ológun. Mo fi àìsàn bú nínú ayé àwọn tí ń ṣàìsàn. Mo fi ikú bú ní ibi tí ikú tẹ̀dó sí. Nínú ayé rẹ, lórúkọ Jésù, ẹ̀mí ikú Olúwa bá wí. Mo fi kòrónà bú. Mo fi agbára òkùnkùn tó ti kòrónà lẹ́yìn bú. Mo fi agbára ikú náà bú nínú kòrónà. Iná Ọlọ́run kó jú ọ. Idà ọ̀run kó bá ọ. Kòrónà lórúkọ Jésù virus ó yá jáde lọ kí o lọ ṣègbé, kí àlàáfíà wá sí ayé, kí ìmọ́lẹ̀ kí ó wà. Mo ké pe Ọlọ́run lónìí kó fi àánú dá yín lóhùn. Mo ké pe Jésù lónìí kó bá yín pàdé. I call upon Jesus to answer you with his mercy. I call upon Jesus to dwell with you with his presence. I call upon Jesus to dwell with you with his blessing. May the light of God, the glorious light of God, in the name of Jesus be revealed upon you in your life. Devil will not have any weight to your life anymore, and the darkness in your life shall surely be eradicated and destroyed. In the name of Jesus, receive the power of God. Thank you, Lord Jesus. In Jesus' name we have prayed. I could see the Lion of Judah, the Lion of tribe of Judah, manifesting himself in your life. God has come. If God comes in form of lion like that, that means he has come to destroy and to kill every evil animals in your life, every evil power in your life. He has come for your liberation in the name of Jesus. Ológun lolúwa, and he has come. He has come to deliver you. I could see the hand of God upon you. Oh my God. I could see the hand of God removing the plan of death upon someone now. You shall not die. You shall live to declare the glory of God in the name of Jesus. My God, thank you, Lord Jesus. God is opening a way. God is opening a big door. God is opening a door in front of you. Why are you discouraging? God is telling me that your faith is now coming down. No, you shouldn't have allowed this. You should look unto God till you receive your blessing. It will surely happen in the mighty name of Jesus. That is what God has told me. God has paved a way on your way, and God opened a big door. It shall surely come to pass in the name of Jesus. Thank you, Lord Jesus. Someone has received something, and you are still thinking or doubting. God told me that he has given it to you, and it shall surely be permanent.
He will empower you and give you all wisdom. You know, God is telling me something. Is going to reveal some secret to you about your problem, about the enemy surrounding your life, about those people that are doing bad things against you. God will reveal the secret to you. When you see it, just be thanking God and be asking for more victory, and it has surely come to pass in the name of Jesus. Someone is there, he has been trying to achieve something. He has always been pursuing that thing, and it has never been able to reach. God said you should ask for mercy to reach and mercy to receive, and it shall surely be given to you in the name of Jesus. The hand of God is upon men, all of you, and God will reveal himself to you. It shall be well with you in the name of Jesus. By God's grace, we shall see next week, and I believe God will keep you in his infinite mercy. It is well with you. So shall it be. In Jesus' name, we have prayed. Thank you for coming. I could see you. I could see you all. May God be with you. Thank you so much. Please share. Please share. May God be with you. Thank you so much. Bye for now.